ẹyin ọmọ ogun mo mọ pẹ ti gbọ pẹ ènìyàn láọmọ ọta sanya aya martin fẹdi gómìnà wa obìnrin ni ìyá lọ́jà babalájé onímọ́tò ọlọ́kadà oníṣàdáni ẹ̀yìn tìjọba ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà ẹ̀dìbò fún african action congress lẹ́gbẹ́ wa ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà wa. ẹ̀yin ọmọ ogun mo mọ̀ pẹ́ ti gbọ́ pẹ́ ènìyàn láọmọ ọ̀tá sanya aya martin fẹ́dì gómìnà wa obìnrin ni ìyá lọ́jà babalájé onímọ́tò ọlọ́kadà oníṣàdáni ẹ̀yìn tìjọba ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà ẹ̀dìbò fún african action congress lẹ́gbẹ́ wa ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà wa. ọmọọba eniola ọ̀tá sanya martins for ogun state governor gbogbo ọmọ ogun lápapọ̀ ẹ̀dìbò fún ẹdìbò fọmọba eniola ọ̀tá sanya martins obìnrin bí ọkùnrin ni eniola ọlọ́gbọ́n onímọ̀ olóye abiyẹmọ tí ń tọ́jú ọmọ ni ó mọ ohun tí ń ṣe wá lógún state eniola mọ ohun tá a lè ṣe sí ọ̀rọ̀ ẹ̀kọ́ jẹ́ lógún ó mú lọ́kàn ó ká a lára security ń kọ́ ìyín ààbò tó pé ó ń bẹ nínú àjẹ́ndà rẹ̀ tó ní iṣẹ́ ń kọ́ ó ń bẹ nínú èrò rẹ̀ tó ní fún gbogbo wa. ọmọọba eniola ṣetán láti yí ogun state padà sí tuntun ó tún jẹ́ kó yé mi wípé health is wealth ìlera lógún ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọ ogun tó há eniola ṣetán láti gbà padà fún gbogbo wa. àní kí ni ọmọọba eniola fẹ́ gbà padà ná iná mọ̀nàmọ́ná tí ń ṣe mọ̀nàmọ́ná owó àwọn àgbà tí wọn kì í san ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tó mọ́yán lórí omi ẹ̀rọ tó mọ́ lóló títì tó já geere pẹ̀lú ààbò tó péye owó tó ń bẹ fọ́mọ ìkókó tí wọ́n bá tún bí ẹ̀dìbò fọ́mọọba eniola tó kó wa kúrò nínú ìdè àwọn òjẹ̀lú mo fọwọ́ sọ̀yà mo sì fòǹtẹ̀lú pé tí ọmọọba eniola bá di gómìnà wa yóò ṣèlú ní rere ẹ dákun ẹ̀dìbò fún nínú ẹgbẹ́ african action congress aac ló wà. ẹ̀yin ọmọ ogun mo mọ̀ pẹ́ ti gbọ́ pẹ́ ènìyàn láọmọ ọ̀tá sanya aya martin fẹ́dì gómìnà wa obìnrin ni ìyá lọ́jà babalájé onímọ́tò ọlọ́kadà oníṣàdáni ẹ̀yìn tìjọba ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà ẹ̀dìbò fún african action congress lẹ́gbẹ́ wa ẹ̀dìbò fún kẹ́niyàn ládì gómìnà wa.